ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o, àníyàn lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Mo wá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó nílé ayé, gbogbo ayé pátápátá. Ẹ bá mi kí Jehovah adáhùn rọ, adáhùn ṣe, adáhùn pa, torí pé ó ṣe mí lóore. Èní lọ́jọ́ bí mi, mo wá dúpẹ́ fún Kristi lókè. Ọmọ adé, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ sì ti fàmú. Ọpẹ́ lọ́wọ́ gbogbo ìdílé Jésè adániwáyé, torí pé ó ṣe mí lóore. Ọmọ adé, bàbá adé ọlá, bàbá onídàvínà, olórí ọkọ Ọlájùmọ̀kẹ́. Ẹ tún gbọ́ náà, ta ló lè mọ̀ ọ́ pọ̀ bí ọlọ́mọ kó wá wé o. Máa pé ta ló lè kì mí, ta tún ló lè kì mí bí èmi. Èmi ní Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ Òbí. Èmi lọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà ni mí, mo dùn apànàdà. Ẹ pé yan bí n lólú ọgbọ. Ìjẹ̀ṣà ò fẹ́ràn ọkà bí iyán. Wọ́n ní bí yán bá lè bí èkùrọ́, ẹrù fún Ìjẹ̀ṣà jẹ. Wọ́n máa dá láṣà pé iyán ló ń jẹ, ọkà lóògùn. Ọgbọ Ìjẹ̀ṣà tí mo mọ̀ kékeré ibẹ̀, wọn kì í jẹ kọ yangan. Àwọn àgbààgbà bẹ̀ wọ́n ìjọka. Ọmọ adé ò, Ìjẹ̀ṣà ní sin tòlótòló, ṣẹ́rù bàbá ńlá bàbá tèmi ní kúkú sin pẹ́pẹ́yẹ o. Èmi ò mọ bí adé ti raṣọ o, èmi ò mọ bí adé ti rọ̀ wọ́n gógó. Màmá pé èyí ọ̀rí lọ́jà ni ó rà fún mi, kí n lè róhun ṣòro lé bàbá tó bí mi lọ́mọ. Máa pé èmi lọ́mọ wá ọmọ ẹkùn, èmi lọ́mọ ẹlẹ́rìí ògbógun. Ọmọ adé, bọ́ bá sọ pé ọwá ìbéèrè ni, ṣé lọ́jọ́ kìíní àná tójú bàbá wọn fọ́, wọn pé kán lọ bomi òkun. Ìjẹ̀ṣà ló dé lóró mi òkun bù. Bàbá wa ní ọwá ó ní bẹ́ẹ̀ ni òbomi òkun fún mi. Ìyẹn ni pé òbomi òkun ré mi. Ọ̀rí Ìjẹ̀ṣà orí bí ìṣáná máa ń sọ fún wọn pé ilé lẹ́rú ọwá bàbá tiwa ti ń múná rọ sóko. Ìjẹ̀ṣà ọgbọ, èmi lọmọ ẹ̀gọ́ kan rọ̀ bìtì, èmi ìṣàṣọrò. Màmá sọ fún wọn pé ìwọ kéékèèké ní ṣaṣọ lóde ìgbàjọ ilé bàbá tó bí mi lọ́mọ. Ọgbọ èmi ni mo gúnyán pupa fàlejò pupa, máa pé lórí ẹni pupa. Ìjẹ̀ṣà mo wá gúnyán funfun fàlejò funfun, nínú odó funfun, sínú abọ́ funfun. Ọgbọ ojú wa tì mí, ojú ti yàn mí, ojú tì mí, ojú wa tọbẹ̀ nínú àwo. Ọgbọ mo dàgbà Ìjẹ̀ṣà, n ò jobi tó bó kákáká, ojú ni mo fi rọ mo fi jọ bàbá tó bí n lọ́mọ ni. Ọgbọ wọ́n wá torí mi robi tó gbó kákáká lọ́wọ́ ẹrú mi, n ò jẹ́ àpé ojú ni mo fi rọ mo fi jọ bàbá tó bí n lọ́mọ ni. Ọgbọ wọn lọ́jọ́ tó kú jọ gàmbàrí, wọn ló ja gàmbàrí torí ikọ́ o. Mọ gbọ́ ọmọ adé Ìjẹ̀ṣà, wọn lọ́jọ́ tó kú jà Ìjẹ̀ṣà, jà Ìjẹ̀ṣà nítorí obì. Ogun wa kó gàmbàrí, ogun kó kọ́ wọn lọ. Ogun kó Jẹ̀ṣà, ogun òróbì ikú. Náà fi ń pè wá lọ́mọ olóbì kan ọwọ́wọ́ tí rí wọ́. Náà fi ń pè wá lọ́mọ olóbì kan ẹ bá ọ̀nà. Wọ́n lè tó fẹ́ ni àwọ̀ sápò ẹni, èyí tí ó fẹ́ ni àwọ̀ sínú igbó. Wọ́n pe ẹranko búburú lásán ní múrú wọn jẹ. Ọgbọ Ìjẹ̀ṣà ni mí, wọ́n tún pè mí lọ́mọ olóbì kan àjàṣó. Wọ́n pe bọ́ ọba ti já kan, ó ti dẹ̀gbà kan. Bó ọba ti wá já méjì, ó ti dẹ̀gbà jù. Wọ́n pe bọ́ ọba ti já mẹ́ta, ó ti dẹ̀gbà ta. Bọ́ ọba wá já tán, ìdúró ni má dúró má gbóhùn mi. Ìyẹn ni pé òṣò má dúró má gbóhùn mi. Ìran bàbá ńlá bàbá tàwa ló kọ́kọ́ mojú owó lọ́jọ́ sí. Àwa lọmọ Ògèdèngbé agbógbòrò ọkùnrin ogun. Ọmọ adé ò, èmi tún lọmọ onílé alẹ́ tìlẹ̀ ọ̀nà gíla lọ́jọ́ sí. Ọmọ adé ni mí, ọmọ adé ni gbàgbé. Ìjẹ̀ṣà òṣèré ni mí o, ọmọ tẹ́wọ́ tẹ́nígbọ́lá. Ìjẹ̀ṣà òṣèré ni mí, ọmọ tẹ́wọ́ gbọ́rẹ́. Òṣèré ni mí o, ọmọ olóbì ìṣèje. Òṣèré ni mí, ọmọ olóbì ìṣẹ̀fà. Ìjẹ̀ṣà òṣèré ni mí, ọmọ olóbì ẹgbẹ̀rìndínlógún o. Ọmọ wa ni mí o, àjàká ògiri gbẹ̀du. Ọmọ wa ni mí, ọmọ ogun tí ń jani. Ọmọ wa ni mí o, ọmọ ogun tí ń jani, tí ń gbani, tí ń gbagba ẹni lọ́wọ́ ẹni. Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ́n ẹ mọ̀ pé pupa làbúrò. Mọ̀ gbọ́ dúdú mo kọ́kọ́ fọmọ fún. Ìjọ́ tinú bí dúdú ó nà mọ́, mo bá bínú gbọmọ lọ́wọ́ dúdú mo fún pupa. Ìjẹ̀ṣà ọmọ olókùn kan àdó. Ìjẹ̀ṣà rè ọmọ olódò dẹ. Ọmọ adé o, bàbá adé, àbúrò adé.
máa pé adé ni wọ́n lé bàbá tó bí wà lọ́mọ àwọn lọ́mọ Adédoyin ọmọ Adénígbàgbé mọ́ gbọ́ o èmi lọ́mọ oníní alẹ́ tìlẹ̀ ọ̀nà gíla lọ́jọ́ sí ọmọ adé wọ́n pé gbéwúrẹ́ bọ̀ lọ́jọ́ kan bá sọnù nílẹ̀ Ìjẹ̀ṣà wọ́n pé ẹ má délé bàbá tèmi pé ìran bàbá tèmi ìṣẹ́gbẹ́ gbẹ́rangbẹ́ran mọ́ gbọ́ o bàbá gùntàn gbọ̀lọ̀jọ̀ bá wá sọnù nílẹ̀ Ìjẹ̀ṣà wọ́n pé ẹ má délé bàbá tèmi ìran bàbá tèmi ìṣẹ́gbẹ́ gbàgùntàn bó bá wá jẹ́ múdíá kan rọ̀gbọ̀tọ̀ ló àbádélé bọ̀ kan bí ibi tán Lájùmọ̀kẹ́ aya Adédoyin ló bá wá sọnù nílẹ̀ Ìjẹ̀ṣà wọ́n pé wọ́n lè délé tiwa tó dáwà lọ́mọ òtẹ́ ní àrà òtẹ́ gègéle àwa lọ́mọ òtúṣu sáyà obìnrin gúnyán jẹ àwa lọ́mọ ọgbàmígbàmí òyàgbà ẹranko ńlẹ̀ mi bọ̀ wá òkú yọmọdé ọmọ Adénímí ọmọ Adénígbàgbé máa pé happy birthday to me bàbá adé màmá pé happy birthday to me olówó orí ọkọ Lájùmọ̀kẹ́ màmá pé happy birthday to me gbogbo yẹn ẹ̀ bá ń pé many happy returns máa pé mo ṣọdún iná wọn ṣẹ̀mí sí ìtòwó tọmọ tẹ̀mí gígùn ta àìkú bá alẹ́ ọ̀rọ̀ ọgbọ́n àkàlàmàgbò ìpọ́dún jẹ́ ooo máa gbọ́ wá ní àkànàmọ̀gbò ìpọ́dún jẹ́ ọgbọ́n ìpamíjẹ lórúkọ Jésù Kristi ọba màmá wọn pé àkàlàmàgbò oníṣàláì lẹ́gbẹ̀rún ọdún kó tó kú láyé bí n bá lẹ́gbẹ̀rún ọdún kan ní bí n bá lẹ́gbẹ̀jì ọdún kan ní lórúkọ Jésù Kristi.